ọmọ erin jogún àlá o. ọmọ erin jogún àlá ṣe bí wọ́n ní mò ń pè ń fọ ọmọ alákẹ́jọ́ bí ọmọ aládéjọ́ bí ọmọ adésínà nísọjọ́ bí lónìí o. adésínà Mustapha àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ọlọ́mọ sí ọdọọdún ní sápóruwé bàbá Abdulrahman o ọdọọdún lè rú wọn wá kò sí bó o ṣe lè pẹ́ láyé tó o ní rí ń gbé sọnù tí o ṣe bí ọmọ ọdún wa ní ilé kámọ́ ṣe rọ́mọbì lórí àtẹ ìgbà yìí tó ti dùn yé lẹ́dùnmarè oníjó tán o ní rí ń gbé sọnù tí o ṣe bí ọmọ ẹgbà mọ Eliza bí o ọmọ alákéjọ bí ọmọ aládéjọ bí ọmọ erin jogún ọlá o ẹgbà ọmọ yúnmùyúnmù lórókè nàmúnàmúnàmú náà kúkú lórókun ẹ̀yìn lọmọ oromi ọpagi ọmọ oromi ọpọpẹ ọmọ orò tí pagbágùdá ni wọn sì mọ kókì bàbá tó bí ọlọ́mọ wò gbalẹ̀ fírí o ọmọ obìnrin wò gbalẹ̀ fírí wọ́n ní kí ni ṣe tóbìnrin ọmọ wo kéékùkù ṣe póbìnrin ọmọ wo ọ̀nà gbalẹ̀ lóbìnrin ò mọ̀ tóráwé kúnkún lóbìnrin lè ṣe àwògẹ̀lẹ̀dẹ́ lóbìnrin lè mọ̀ bóbìnrin bá fojú dòròrò àgbè nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ọmọ olúgbọ́njọ́ bí o ṣebí wọ́n ni mò ń pè bá àṣeyíṣà ọdún ayọ̀ ọdún dùnnú lẹ́mọ̀ ṣe kí ni wọ́n ṣe ní Mẹ́kà náà tẹ́yìn ò kí ń ṣe lẹ́gbàá aláké ṣerọ́ ni mo pa ni wọ́n gàràfà ní Mọ́kà ṣe bí bàbá yín golúmọ́ lẹ́gbàá aláké wọ́n mọ omi sẹ́mìsẹ́mì ní Mẹ́kà ẹ̀yìn mọ́dọ̀gùn làlákè o adésínà tèmi self belief máa ń dá kọjọkọjọ àgùntàsọ ló ọkùnrin wàwà owó adúmáradẹ o bàbá Abdulrahman zẹ́rí Mustapha tẹ́rí yẹn ẹ̀gbọ́n mi dáadáa ni olóríire alárùbáríkà ẹni ní adùnbárìn mọ́tò sí kúkú ni o happy birthday to you o bọ́bá wa níta ní kọrin ewì sí ọ létí wọ́n ń sọ fún wọn pé táyé lolú lèmi jẹ́ Ibrahim ló kọ bàbá tó bí mi èmi gangan lẹ́wà ṣáà.